Abala tewétegbò àwọn baba ńlá wa. Yorùbá ló lọ́gbọ́n, Yorùbá ló lòye, Yorùbá ló nímọ̀. Àwọn baba ńlá wa wọ́n ní ọ̀nà tí wọ́n ń gbà ṣètọ́jú ara wọn ṣáájú àkókò yìí. Ṣé wọ́n ní pé ká tó ṣòòṣà la ti ń ṣoóṣá. Kó tó di pé ìmọ̀ tewétegbò àwọn olóyìnbó dé sí àárín wa, ó ní ọ̀nà tí àwọn baba ńlá wa fi ń ṣètọ́jú ara wọn gẹ́gẹ́ bí mo ṣe sọ. Tí ènìyàn bá ṣiṣẹ́ tí agara bá dáa, tàbí tí ó bá ní àìsàn tí a pè ní àìsàn ibà, ní èyí tí ó wọ́pọ̀ ní àwùjọ wa lónìí, láì lo oògùn òyìnbó, a lè tọ́jú ara rẹ̀ fúnra ra wa kó tó di pé ó di ohun tí a ó máa náwó lé lórí. Tí a bá wá ewé tí Yorùbá ń pè ní ewé páhàn àti ewé àpò, tí a wá ẹmu, yálà ẹmu ògùrọ̀ tàbí ẹmu ọ̀pẹ, tí a bá fi gbó ní kíkorò, ó lè korò lẹ́nu ní èyí tí ó pọ̀ gan-an, ṣùgbọ́n tí a bá mu pẹ̀lú àṣẹ Olódùmarè, gbogbo ibi tí àrùn ibà náà bá sápamọ́ sí ní àgọ́ ara wa ni a ó yà mọ́gbẹ̀ẹ́ tí a ó sì tọ̀ mọ́ ìtọ̀. Ẹ má jẹ́ ká dẹ́jà. Tó bá ṣeé ṣe wípé àwa ò rí ẹmu, tàbí bóyá ẹ̀sìn ò gbà wá láàyè láti mu ẹmu, a lè wá omi dùn ní èyí tí àwọn Yorùbá pè ní omi kan, ìyẹn omi ògì, pàápàá omi ògì àgbàdo. A lè fi gbo ewé méjèèjì tí mo dárúkọ yìí, ìyẹn ewé òrúpa àti ewé páhàn. Bákan náà, tó bá ṣe wípé àti ẹmu àti omi ògì kò tilẹ̀ wá sí ní àrọ́wọ́tó wa, a lè lo omi lásán láti fi gbo àwọn ewé méjèèjì yìí, ká sì rí pé a mú ní alẹ́ kí a tó sùn. Bákan náà, tí a bá jí ní òwúrọ̀ ọjọ́ kejì, ká rí pé a mú títí tí a ó fi rí pé ibà náà kúrò ní àgọ́ ara wa. Ọlọ́run ọba ò ní jẹ́ ká ṣàìsàn, kò ní fàìsàn tí ò gbóògùn sí ẹnì kọ̀ọ̀kan wa. Akínọlá Ọlámídé lorúkọ tèmi ń jẹ́. Títí dìgbà míì, ire o.